Yes, hi. Good evening. Good evening, everyone. Good evening, my great people. Good evening, world. Good evening, my avid viewers across the whole wild world. Yes, it's been a while, as some of you can appreciate. I have been off for some time. Yes, I have been off the radar for some time, although in as much as a handful of you out there, you've been constantly in touch with me. Yes, I'm going to acknowledge each and every one of you one by one. I'm still your favorite man. I'm your host. Yes, I am that notorious human being. The same Frank Below, who is very, very unapologetical, who's pretty straightforward, who is truthful, and who puts everything the way it ought to be. If you can see very clearly today's date, that's Sunday the 20th day of October 2024, and by the same time you can see it is 18 minutes past 7 o'clock London time. Yeah, we're still on the same time frame with location 369. Yes, what we want to discuss today, because I've been working ruthlessly on some of the presentations that I want to bring out through to you, and I think I've got enough materials to actually buttress my argument. I'm going to acknowledge all of you one by one. If this is your first time joining us on this live stream, don't forget, like, subscribe, and then share the stream. Yes, we are simultaneously streaming onto the 3 platforms: my personal page on Facebook, Frank Bello; NuMedia TV on Facebook; and Hello Magazine on Facebook. And we're equally live streaming onto Instagram at the same time, and at the same time LinkedIn. So whichever of the platforms that you are comfortable with, hey, it's all fine by me. I've got some couple of materials slated for you, but exactly what we want to talk about today, since the last stream was on the 6th of October, Sunday the 6th of October 2024. And
today I said, yes, I have to come up and then talk to you. But what we want to talk about today, as you can see from the topic, is Yoruba land. Yoruba land. And my focus this great evening from London will be channeled towards the religious war within Yoruba land. Yoruba land, the religious war within. That's exactly what we want to talk about. And within the same framework, I will be looking into the origin of the Yorubas, and I'm going to show you all. It's going to be a mix and match in both Yoruba and English language. We're going to explore the origins of the Yoruba people. After exploring the origins of the Yoruba people, then we're going to go a little bit more into details relating to the Yoruba language. Now, when we go into our language, that obviously will then take us through to our culture, our preserved Yoruba culture, and then the role of the Yoruba traditional rulers within the Yoruba land itself. Now, going into the roles of the traditional Yoruba traditional rulers, where I am going to hit the nail at the head itself, is in relations to the shenanigans happening currently within the social media space between the Islamic faith sector, the Christianity sector, and of course the traditional religious sector. When I look into that, because I'm going to show you, I will then hammer in on that Oba that was imposed on the Iwo people, who called himself Abdurrashid. He's not an Oba as far as I am concerned. Abdurrashid is an emir. I hate to say it. I am not the type that will ridicule the crown, but I think, as far as I'm concerned, as a true bona fide
blue blood, conservative Yoruba man, I think I've had enough of all this mess coming out from Iwo land, plus all their hopeless and ridiculous clerics, Islamic clerics, twisting history, twisting traditions and religion. It is so sad. And if care is not taken, believe me, this is the plans. These are the plans. The North, they want to use to destabilize the Southwest. I'm still your host. My name is Frank Bello, as you guys will appreciate. Okay, I've seen a handful of you from YouTube. Matthew Olaiwola, you are watching the live stream from YouTube. Good evening. Ajani WB Benson, you're watching it on Facebook. Yeti Queen, you're watching it on Facebook. Ife Ikem Wobodo. Yes, I haven't seen you, but I am back on YouTube. Good evening. I hope I meet each and every one of you well, in top form and in great spirit. I believe the others will definitely join us. Omolara Omibeku Urowale, I can see you, but I'm still not picking up your comment from the main studio. I think I'm going to work on you from the main studio. Perhaps I probably might have accidentally blocked you, trying to block some ridiculous people trying to mess up the stream for us. But I can see you from the other devices that you are on. Guys, please share the stream. Yes, please do. I'm still going to come back because over the Christmas period I'll be giving out goodies to some of you who are in Nigeria, but I'm not going to tell you. Yeah, just the competition is only opened to those who are in Nigeria alone. Okay, without further ado about nothing, let's kick start the show. Yoruba land, the religious war within. Stephen Ajayi, and all of you from YouTube, you're all I can now see most of you on YouTube. In fact, YouTube is even far more bigger than Facebook. Interesting. Okay, I'm going to show you some stuff. Yoruba land, the religious war within.
Make no mistakes. There is a religious war that is looming, hovering on the horizon in Yoruba land. Yes, it is. And make no mistakes. If care is not taken, this can escalate to another level. Whether the government of President Bola Ahmed Tinubu is going to intervene to cool down the whole fracas between the Muslims and the traditionalist remains a big question. But as for me, there are some things I want to say to those who called themselves Islamic clerics. You see, let's take the Yoruba origin. The Yoruba people. Let's look into our origin. Okay. Looking into our origin, I am going to actually show you this, and if you all can appreciate, because I've actually watched time over time, some of these hopeless and ridiculous Islamic clerics, especially those who are advocating and working on behalf of Abdurrashid, the Emir of Iwo. I'm not going to call him an Oba. I don't see Abdurrashid as an Oba in Yoruba land. It is an insult for an Oba in Yoruba land to now turn against the same tradition that installed him as a king in the first place. I have never seen a situation whereby the British monarchy or any monarchy in the world is being messed up by their own people. It is a tradition and it's got to be kept and protected. I'm sorry to have to tell you, it seems to me the way things are going, it seems Abdurrashid, that one that called himself Oluwo of Iwo, is a prodigal son. What do we mean by prodigal son? Ọmọ àlè. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ìrandíran bàbá Abdurrashid wọn ò jọba rí.
gbogbo àwọn alálẹ̀ dẹ̀ mọ̀ pé òtítọ́ àti òdodo ni mò ń sọ ní ọjọ́ alẹ́ yìí ní so kò sí nǹkan kan tó fẹ́ fi mí ṣe. There's nothing they can do to me, inclusive of all your Islamic clerics. Yoruba origin. Let's go into Yoruba origin because olórí burúkú àwọn wèrè méjì tó ń bá Abdulrasheed ṣiṣẹ́ ní ìlú Ìwó wọ́n ti yí orí ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n ti yí padà. ṣẹ̀dẹ̀ wa mọ ẹni tí mi wá blame Ọbásanjọ́ lèmi blame lórí yẹn o. I blamed Olusegun Obasanjo when he was president. Ìgbà tí Ọbásanjọ́ jẹ́ ààrẹ ní 1999. Ọbásanjọ́ mọ̀ pé ìtàn ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá kò ní kọ ìwé dáadáa nípa òun àti iṣẹ́ tóun ṣe àti gbogbo nǹkan tóun ṣe, irú màdàrú tó dá sílẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. History will never judge all of them right. Torí ẹ̀ làwọn olórí burúkú má ṣàǹfààní náà wá ṣe ń wá tó wá ń pìtàn irọ́ tó wá ń gbé kalẹ̀ fún oríṣiríṣi yín. That's why all these Yoruba prodigal sons now come up onto the social media to now begin to distort the Yoruba history right in your own presence. It's such a shame. Let's go in. Let's go in to see what is being given as account on Google on the origin of the Yoruba people. So I am going to share my screen at this point in time with you. Yeah, the origin of the Yoruba people. Ejen share pẹ̀lú. Yeah, mo fẹ́ jẹ́ kí ẹ rí o. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Ìbéèrè tí mo béèrè ní ọwọ́ Google, mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ nǹkan kan pé ṣe wá rí Google yìí gangan tí ẹ̀ ń rí ní èní nǹkan tí ò yé àwọn idiot wọ̀nyí, nǹkan tí ò yé wọn òun náà ni wípé Google tí gbogbo wọn tó ń lò ní ọjọ́ òní yìí ìpìlẹ̀ Ifá náà fi gbé kalẹ̀. Ifá òun ni Google. Ẹ wá wo nǹkan tí Google wá sọ o lórí origin ilẹ̀ Yorùbá. Mo bèrè ní ọwọ́ Google, mo ní what is the origin of the Yoruba language? Ẹ wo nǹkan tí Google tó gbé kalẹ̀. Ó ní mo ti highlight fún gbogbo yín kẹrin yẹn. Google ní
the Yoruba language is believed to have originated in the southwest of Nigeria, near the confluence of the Niger and Benue rivers. It is part of the Niger-Congo language family, which is estimated to date back to around 11,000 years ago. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ di ìyẹn mú. 11,000 years ago. Ẹ̀dìyẹn mú. 11,000 years ago, estimated to date back to around 11,000 years ago. Àwọn olórí burúkú má ṣàǹfààní kan o, wọ́n wá ń pìtàn fún wa. Ìgbà wo ni Mohammed gan délé ayé? Mohammed, ìgbà wo gangan ni Mohammed délé ayé? Ṣé Mohammed ti ń gbé ilé ayé? Ó ti rìn kọjá ní orílẹ̀-èdè ayé yìí ní 11,000 years ago. Ìgbà wo gangan ni wọ́n gbé Islam kalẹ̀ gangan ní Saudi gangan fún rẹ̀, tí Mohammed gangan gbé Islam tó gbé kalẹ̀ ní Saudi? Ṣé ó ti tó 11,000 years ago ni? Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now Google tún wá sọ pé wọ́n tún wá fún wa ní facts. Wọ́n ní here are some other facts about the Yoruba language. Number one, Google jẹ́ ká mọ̀ pé it is the most widely spoken African language outside of Africa, with around 50 million primary and secondary speakers in Nigeria and millions more outside the country. Ẹ má gbàgbé, don't forget, èdè náà, èdè Yoruba language, wọ́n ní it is estimated to date back to around 11,000 years ago. So if Yoruba language is estimated to date back to around 11,000 years ago, that means the language itself, èdè yẹn gangan fún rẹ̀, ó ju Jésù Kristi lọ. Not to talk of Prophet Muhammad. Yoruba language gangan fún rẹ̀, tí Google sọ pé the language is estimated to date back to around 11,000 years ago, ó ju Jésù Kristi lọ táwọn Kristiẹ́nì gangan tí wọ́n ń sìn. Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ jọ̀ọ́ ẹ bá wa share ètò náà. Ṣé rí gbogbo àwọn má ṣàǹfààní tó ń distort information káàkiri, torí ẹ̀ làwa ṣe fẹ́ put gbogbo wọn right. Ẹ wá wo, wọ́n ní here are some other facts about the Yoruba language. Number one, wọ́n ní it is the most widely spoken African language outside of Africa. Yoruba language, òun ni èdè Yorùbá, òun ni the only èdè nínú ilẹ̀ Áfíríkà tó jẹ́ pé
àwọn èèyàn 50 million, around 50 million people ló ń sọ as primary and secondary language láàrin Nàìjíríà, and then millions of àwọn èèyàn wọ́n tún sọ outside ilẹ̀ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì tí Google sọ mí báyìí wọ́n ní it is used in radio and television and is taught in schools. Wọ́n ní wọ́n lo èdè Yorùbá lórí rédíò, wọ́n dẹ̀ ń lò lórí tẹlifíṣọ̀n, wọ́n dẹ̀ fi ń kọ́ ọmọ ní ìwé. Nínú ìwé tó ń fi èdè Yorùbá yìí tó fi ń kọ́ àwọn ọmọ, inú ẹ̀ náà wọ́n ti ń fi èdè Yorùbá yìí tó fi ń kọ́ wọn ní Arabic. Olórí burúkú kan nínú àwọn tó ń bá Abdulrasheed tó ń gbé lẹ́yìn tó fẹ́ rán Abdulrasheed lọ sí ọ̀run àpáàdì, wọ́n wá ń sọ pé èdè Yorùbá gangan ilẹ̀ Lárúbáwá ló gbé ti wá, ilẹ̀ Saudi Arabia ló gbé ti wá. Báwo ni èdè Yorùbá ló ṣe jọmọ́ èdè Lárúbáwá? Gbogbo àwọn tó ń pera wọn ní Islamic cleric tó láwọn ní ilé kéwù yìí, ṣé wọ́n ń sọ Fúlàní, wọ́n ń sọ Haúsá sí àwọn ọmọ wọn nílọrin àbí ní ilẹ̀ Káàárọ̀ Òjìrè àbí ní ilẹ̀ Ìwó láti fi kọ́ àwọn ọmọ yẹn ní Arabic? Ìbéèrè ni mò ń béèrè lọ́wọ́ àwọn olórí burúkú wọ̀nyí o. Google dẹ̀ tí wàá gbé ní there is a large body of Yoruba literature including books, newspapers and pamphlets. Òótọ́ ni. Àwọn ìwé tó jẹ́ literature aláwìyé pẹ̀lú ara wọn o. Àwọn ìwé tó ti kọ nípa ilẹ̀ Yorùbá ó wà ń bẹ̀ o. Yorùbá ní newspaper títí wọn o. Wọ́n dẹ̀ ní àwọn pamphlets wọn tó jẹ́ pé wọ́n ń tẹ̀ ní èdè Yorùbá. Now, Google tó wá ní nínú fact tó yẹ kí gbogbo àwọn èèyàn mọ̀ nípa èdè Yorùbá òun náà ni pé the Yoruba language has many dialects, including those of the Ekiti, Ọ̀yọ́, Ondo, and Egba subgroups. Princess Bimbo Atolagbe, good evening. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Google ló ń sọ o. Ẹ tún wá wo nǹkan tí Google tún wá sọ ń bí báyìí lórí èdè Yorùbá. Wọ́n ní the Roman character Roman was adopted for the Yoruba language. Wọ́n ní Roman character ni wọ́n adopt láti fi carve out èdè Yorùbá because it was well known, and missionaries didn't need to learn new characters. Hence, alphabets wa torí pé kí ni Roman character not ti adopted. That is why tó ṣe jẹ́ pé the Yoruba alphabets, as a matter of fact, was mimicked after the English alphabets. A, B, D, A, F, E, G, B, A, B, C, D, E, F, G, H.
ẹjọ́ ibo ní èdè àràbà èdè àwọn Arab ló ti gbé yọ nínú kárátà àti alphabets wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè nínú Yorùbá language. mo ń bèrè lọ́wọ́ àwọn olórí burúkú tó jẹ́ pé wọn ò ní ọgbọ́n, wọn ò ní ìmọ̀, wọn ò dẹ̀ ní òye ni o, tó fẹ́ fi religion tó fẹ́ fi ba ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n fẹ́ fi bàjẹ́. ṣe ẹ ti rí pé olórí burúkú ń gbogbo wọn, ọmọ àlè ní gbogbo wọn jẹ́ ọmọ àlè nígbà náà tó jẹ́ pé wọn ò tí ì dàgbà. so gbogbo àwọn ọmọ àlè tó bí sí ilẹ̀ Yorùbá tó wá ti dàgbà nísìnyí, àwọn nírú bíi Abdulrasheed àti gbogbo àwọn Islamic cleric tó ń bá ṣiṣẹ́, tó wá ń twist ìtàn ilẹ̀ káàárọ̀ òjìrè ilẹ̀ Yorùbá fún àwọn ọmọ Yorùbá. now ẹwọlé Google tí wàá sọ wọ́n ní the exact origins of Yoruba language remain under some debate, but linguistic evidence suggests it emerged around the 9th century AD. It belongs to the Niger-Congo language family, one of the largest language families in the world, encompassing hundreds of languages spoken across Africa. ṣé ẹ ti rí bí wọ́n ṣe ń pètàn burúkú tó ń pètàn tí ò yẹ kán pètàn fún yín? ṣé ti rí àwọn olórí burúkú má ṣàǹfààní? ṣé ti rí bí wọ́n ṣe ń pètàn yín fún yín? ṣé ti rí bẹ́ẹ̀? It is such a shame. Such a shame. Now, what about ẹ jẹ́ wá gbẹ̀rù lọ sí the role of Yoruba traditional rulers? Again, the role táwọn traditional rulers wa tí wọ́n ń play ní ilẹ̀ káàárọ̀ òjìrè ní ilẹ̀ Yorùbá. mo tún bèrè lọ́wọ́ Google again, ẹ jẹ́ kí n tún share ìyẹn fún yín. The role of the traditional rulers. tí n bá tún share ìyẹn náà pẹ̀lú yín sìn, ẹ wo nǹkan tí Google tí ó sọ lórí the role of the traditional rulers nínú ilẹ̀ Yorùbá. mo ń lọ síbì kan ni o, mo ń gbé yín lọ síbì kan ni. ẹ wo role traditional rulers, ẹ wo nǹkan tí Google tó tún sọ o. ẹ jẹ́ kí n highlight ẹ̀ fún yín. mo bèrè lọ́wọ́ Google òun rèé, the role of the Yoruba traditional rulers. bẹ́ẹ̀ ti ṣe rí yẹn, mo Google ẹ̀ kó má dàbẹ́ pé mo wá ń purọ́ fún yín. èmi ò ní purọ́, mi ì dẹ̀ ní sọ bí nǹkan ò ṣe jẹ́. àwọn ìtàn tèmi dẹ̀ bá ní
nílẹ̀ kó tó di pé Ọbásanjọ́ ní kọ́ máa kọ́ wọn ní ìtàn ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ nìyẹn. Google ó ní the role of Yoruba traditional rulers or Obas is multifaceted and includes religious leader. Ẹjọ́ ìgbà tí traditional ruler tó ti jẹ́ religious leader, that means pé àti traditional religion àti Islamic religion àti ẹ̀sìn Christiani ó ti mean pé gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn tó bá jẹ́ ọba or traditional ruler ló máa láti tẹ̀lé, because religious leader ni. Ọ̀rọ̀ tiwa ó yàtọ̀ sí ọ̀rọ̀ àwọn Hausa Fúlàní, ó yàtọ̀ síra wọn. Religious leader role is number one role of a Yoruba traditional ruler or Obas. Number one role is the Oba is a religious leader. The Oba is the chief priest. Google, only the Oba is the chief priest of all Orisha sects in their domain and performs certain traditional rites. Ọba kábíyèsí aládé òun igbákejì òrìṣà, igbákejì olódùmarè, the chief priest of all Orisha sects in their domain, and the same ọba aládé ó máa láti perform gbogbo traditional rites from all the religious sector. Wọ́n fẹ́ gbé ẹbọ ni o, wọ́n fẹ́ ṣe ètùtù ni o, wọ́n fẹ́ ṣe nǹkan tó máa jẹ́ kí ìlú tòrò ni o, ipe bóyá wọ́n fẹ́ gbé orò ni o, wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan kan ni o, wọ́n fẹ́ gbé egúngún, wọ́n fẹ́ bọ ọdún Ọlọ́ṣun ni o, wọ́n fẹ́ ṣe gbogbo oríṣiríṣi òòṣà tó wà ní ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo ẹ̀ ní kábíyèsí máa láti ṣe, because òun ni the chief priest of all Orisha. Àwọn onígbàgbọ́ wọ́n fẹ́ ṣọdún wọn ni o, àwọn onímọ̀le wọ́n fẹ́ ṣọdún wọn ni o, gbogbo ẹ̀ ló máa bá wọn ṣe papọ̀. Number 2 ti Google tó ń sọ bí báyìí, wọ́n ní Yoruba traditional rulers or Obas is political and ceremonial monarch. The Oba is the highest authority in their kingdom and resolves conflicts among the people. Iṣẹ́ tó yẹ kí oníranù, onísọkúsọ Abdulrasheed tó lóhùn ọba Ìwó tó yẹ kó máa ṣe nìyẹn, tó wá ní òun ń ṣe abọ̀rìṣà, wípé ọba mùsùlùmí lòun. Ṣé ń gbọ́? Ipò ọba ó wà political, ó dẹ̀ wà ceremonial. Bí ọba ìlú òyìnbó ni o, bí the same thing pẹ̀lú King Charles ni o. Ẹnikẹ́ni tó bá ti di ọba níbikíbi lórílẹ̀-èdè àgbáyé, ṣé mọ nǹkan tó máa ń pè wọ́n ni? They called them nobility family. Nobility family, that is the bloodline to the throne, because
They are the second in command to the Almighty God. Bó dẹ̀ ṣe wọn Ọlọ́run lọ́lọ́run gbé ń ṣe ọlá ẹ̀. Ọlọ́run lè wo ọmọ kékeré báyìí ṣùṣù kó dẹ̀ gbé adélé lórí, so long as tó bá jẹ́ pé wọ́n ti dífá, tó bá jẹ́ pé wọ́n di ifá yẹn correctly, tí ifá yẹn bá dẹ̀ ti sọ pé ọmọdé yìí ni adé yìí tọ́ sí lórí, òun ni Ọlọ́run ti yàn wípé kán gbé adé yẹn lé lórí. Mo sọ́rí láti sọ o, Abdulrasheed kò tọ́ sí ọba yẹn, kò tọ́ sí Olúwo. Ó ti bà ipò àga yẹn, ó ti bà ipò ọba Ìwó, ó ti bà á jẹ́. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Political and ceremonial. Now, Google tó wá jẹ́ ká wá mọ̀ pé if you are a traditional ruler or Oba in Yoruba language, in Yoruba land, you are a mediator. The Oba acts as a mediator between the people and the state and can help resolve minor conflicts. Google ló sọ bẹ́ẹ̀ o. Àwọn olórí burúkú, àwọn òpònú, àwọn aṣiwèrè ẹ̀dá tọ́láwọn imam àti gbogbo ẹ̀ ní Ìwó, wọn ò jẹ́ kẹ́rí gbogbo eléyìí o. Èmi ń gbé wá fún yín kẹ́ bá lè rí ni o. Mediator. The Oba acts as a mediator between the people and the state and can help resolve minor conflicts. Tí wàhálà kan bá ṣẹlẹ̀ ní ọjọ́ òní ní United Kingdom, tí ọba wa kábíyèsí King Charles tó ti gorí ìtẹ́ àwọn ancestors ẹ̀ lénìí, tí King Charles tó bá jáde tó bá sọ̀rọ̀ tó bá ní ẹ dákẹ́, gbogbo United Kingdom máa dákẹ́ ni. Ọba ti pàṣẹ. Bọ́dẹ̀ ṣe máa dáná pa nǹkan tó fa ìdí ìjà, ó máa wá wà láàrin King Charles àti Prime Minister ẹ̀. Mediator. Wọ́n ní mo ti highlight fún yẹn. Google tí wá jẹ́ ká mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n máa act as interpreter and spokesperson. Wọ́n ní the Oba can serve as an interpreter and spokesperson for people who have limited ability to communicate in English. Ẹ lọ Google ẹ̀. Mo ti fún yín ní assignment tó yẹ kẹ́ lọ look into. Mo ti fún yín ní assignment yẹn. Ẹ wá wo ta ni ọmọ àlè ilẹ̀ Káàárọ̀ Òjíire ní ilẹ̀ Ìwó. Ṣé Abdulrasheed ni ọmọ àlè tí wọ́n plant sí orí àwọn ọmọ Ìwó as ọba, tó tún jẹ́ pé àwọn sọ̀ǹgbẹ̀sọ̀ǹgbẹ̀ ẹ̀tàn láwọn imam nínú Islam tó tún wá ń sọ ọ̀rọ̀ tó ń sọ òkúta ọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni ìrìṣà
kájà jẹ gbogbo ẹnu gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan àti ọ̀gá yín tó pèrè ẹ̀ ní Abdulrasheed. Mi yájú sí orí adé o, ṣùgbọ́n Abdulrasheed ó ti gbé igbá ẹ̀, ó ti gbé kọjá mọ́ṣáláṣí ní ọ̀dọ̀ ti tèmi. Mi ìfẹ́ dá sí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n mò ń láti dá sí. Olúwo ọ̀fìwò pẹ̀lú gbogbo àwọn olórí burúkú àwọn aṣèrè tán láwọn imam ní ìlú Ìwó tán níwọ gangan ní ọba Ìwó pé ìwọ tún ní agbára ju Ọ̀ọ̀ni ìrìṣà lọ. kájà kóòdù pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, ara kó sán pa gbogbo yín ní ẹyọ kọ̀ọ̀kan. Gbogbo yín tẹ̀dẹ̀ ń pera yín ní imam àti Abdulrasheed tí gbogbo yín tí ẹ̀ ń sọ̀rọ̀ sínú afẹ́fẹ́, ṣe fẹ́ jẹ́ kí n sọ nǹkan tí ó ń gbé ọ̀rọ̀ yín jáde sórí afẹ́fẹ́ tó fi ń lọ káàkiri gbogbo àgbáyé ni. Ògún ni gbogbo irinṣẹ́ tó wà nínú handset yín tẹ̀ ń lò yẹn, gbogbo irinṣẹ́ tó wà nínú kọ̀ǹpútà tí gbogbo yín lò, irin ni. Ògún, the god of iron and warrior, òun ló ń control gbogbo nǹkan tí ẹ fi ń tako gbogbo wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Nǹkan tí àwọn yòókù tán lè sọ fún yín òun nìyẹn. Ògún, ẹ̀yin gangan tún wá ń tàpá sínú Ògún. Ògún yẹn òun ló máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín wọ aeroplane ẹ̀ lẹ́ ń lọ sí Saudi, ẹ̀ ń lọ Kaaba, ẹ̀ ń lọ Medina. Ṣé aeroplane tẹ́ ń wọ̀ láti Èkó àbí Àbújá tó ń gbé yín lọ sí Saudi, kí ni nǹkan tán fi ṣe? Ògún ni. Abẹ́lérò pé ẹ lè live life without Ògún ni. Kò sí àwọn òyìnbó gbọ́ngbọ́n wọ́n mọ rírì Ògún. Àwọn Saudi gangan tẹ́ ń lọ sí Mẹ́kà torí títí wọ́n mọ rírì Ògún, wọ́n dẹ̀ ń bọ Ògún. Saudi tẹ̀lé yẹn wọ́n ń bọ Ògún. Àwọn òyìnbó wọ́n ń bọ Ògún. Mọ́tò tẹ́ ń wọ̀ tẹ́ bá fẹ́ gbéra pẹ́ fẹ́ lọ ṣe bóyá Islamic conference àbí nǹkan kan láti Èkó lọ sí Àbújá àbí Kwara àbí Ìbàdàn, mọ́tò tẹ́ máa wọ̀ ṣé rọ́bà ni? Ògún ni. Ògún yẹn òun ló máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo yín tẹ́ sọ pé kò ní sí peace ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ Yorùbá, tẹ́ni ẹ fẹ́ mú religious war kẹ wá fi da ilẹ̀ Yorùbá, kẹ fẹ́ fi da ilẹ̀ Yorùbá rú. Ògún yẹn òun ló máa pa gbogbo yín. Àfi kẹ má wọ mọ́tò, àfi kẹ má lo handset, àfi kẹ má lo computer, because gbogbo nǹkan tẹ́ ń ṣe ilé ayé pátápátá Ògún ló ń control ẹ̀. Bóyá kò yé Abdulrasheed, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Let me tell you something. You see, gbogbo àwọn tó jẹ́ alágbára nínú Islam, gbogbo àwọn alágbára Islam tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú Islam,
gbogbo wọn náà wà nínú ẹgbẹ́ ògbóni o. Eleganza ò lè sọ pé òun ò sí nínú ẹgbẹ́ ògbóni o. Late MKO Abiola ó wà nínú ẹgbẹ́ ògbóni o. Ààrẹ Aríṣekọ́lá Àlàó ó wà nínú ẹgbẹ́ ògbóni o. Ààrẹ yín tó wà lórí ààrẹ president yín ní ọjọ́ òní yìí, President Bola Ahmed Tinubu, ọmọ ògbóni ni o. Fìlà ẹ̀ tó gbé sórí tó ní symbol tí gbogbo yín tẹ̀ ń wọ̀ káàkiri, àwọn awo ló gbélé lọ́wọ́ o. Infinity 8 on its side. Bàbá olóyè the late Dr. Olúṣọlá Sàràkí, ògbólógbò awo ni o, ògbólógbò ògbóni ni o. Bàbá Ọkọ́yà, ògbólógbò awo ni gbogbo wọn, gbogbo wọn wà ní ògbóni o. Gbogbo wọn ọ̀dẹ̀ gbé sórí torí pé kí ni wọ́n gbé nǹkan ìbílẹ̀, wọ́n gbé fún ìbílẹ̀, wọ́n dẹ̀ mú ẹ̀sìn ò sọ pé ká má ṣe àṣà àti òrìṣà títí wa gbọ́ngbọ́n, kò sọ bẹ́ẹ̀. Gbogbo wọn tó ń náwó fún yín tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú mùsùlùmí, nínú Islam, tẹ máa ṣàdúrà, tẹ máa jókòó, tó máa gbé owó rẹpẹtẹ fún yín, gbogbo wọn náà wà nínú awo, gbogbo wọn náà wà nínú ògbóni o. The late Aláàfin of Ọ̀yọ́, kọ́lọ́mbà wa fi ọ̀run rí kẹ́ bàbá yẹn. Bàbá ò nítorí pé kí ni Islam kò disturb ìṣẹ̀ṣe ẹ̀. Tẹ bá dẹ̀ rí bàbá yẹn, ikú bàbá yèyé, kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tó lè gbé ojú wo Aláàfin ní ojú kó wò ó. Erelu Kuti of Lagos, Rasheed, ṣé wọ́n bí aláya bàbá ẹ̀, wọ́n bí ere wípé kò tiẹ̀ sọ pé ó fẹ́ sọ ọ̀rọ̀ sí Erelu Kuti lásán, àbí wọ́n bí àwọn olórí burúkú ìmáàmù ẹ̀ tó fẹ́ da ilẹ̀ káàárọ̀ òjìrè tó fẹ́ dàrú, ṣé wọ́n bí aláya bàbá wọn re láti sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ sí Erelu Kuti of Lagos? Wọ́n bíire, wọ́n ti bí aláya bàbá ńlá yín, wọ́n ti bí yín re. Àwọn awo mo mọ̀ pé wọ́n kàn ṣe ń wò yín ni, wọ́n ń fi yín sílẹ̀ pé kẹ́ máa ṣe ẹlẹ́yà ara yín. Tó bá tó àsìkò tí awo fẹ́ dín pẹ̀lú yín, mo mọ̀ pé gbogbo yín ẹ gbà pé bíríkì kì í ṣe búrẹ́dì, gbogbo yín pátápátá. Àbí ṣé kò ń ṣe gbogbo yín kan náà ni, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí? Táwọn èèyàn bá wá bá yín pé àwọn ní problem báyìí, kò ń ṣọ̀dọ̀ àwọn awo ni gbogbo yín tọ̀ lọ ni? ṣe bá àwọn awo náà máa sọ fún yín pé lọ ṣètùtù báyìí, ṣe nǹkan báyìí? Àbẹ̀lérò pé àárí píkṣọ̀ ìkan nínú àwọn ìmáàmù yín tó lọ bá wèrè tó lọ bá sùn, tó dẹ̀ mú handkerchief funfun lẹ́yìn ìgbà tó da nǹkan tó fẹ́ dà sí lára tán, tó wá mú handkerchief funfun tó fi wọ́ gbogbo àtọ̀ tó dà sí wèrè lára. Níbo lẹ fẹ́ fi yẹn sí? Tẹ bá fẹ́ jẹ́ kí n bá yín wá ọkọ̀ ẹ̀ pé mi ì fẹ́ play àwọn nǹkan tó máa jẹ́ pé ó máa lòdì sí òfin àti community standard YouTube àbí Facebook ni. Gbogbo yín gangan tens, gbogbo yín àti gbogbo àwọn olórí burúkú má ṣàǹfààní tó ń jọ ń sọ pé Olúwo di
ọba ògbóǹtagìrì ọba ilẹ̀ káàárọ̀ òjìrè ṣé wọ́n bí olúwo gangan wọ́n bí dá kó lọ wojú ọba Akínolú lẹ́kọ̀ọ́ ni wọ́n bí dá wọ́n ti bí dá ọba Akínolú mùsùlùmí nìyà ọba Akínolú bó ṣe ní àwọn problem títí ẹ̀ náà kò disturb ìṣẹ̀ṣe pé kí ìṣẹ̀ṣe má ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe àwọn gangan mú ìṣẹ̀ṣe wọ́n mú sí gógó ọrùn ọba yìí tí wọn ò dẹ̀ jẹ́ kí ẹ̀sìn wọn tó jẹ́ Islam kó pa ìṣẹ̀ṣe wọn lára. mi ní fẹ́ jẹ́ kí show yìí kó pọ̀ jù àbí kí n prolong ẹ̀. Olúwo èyí tó pèrè ẹ̀ ní Olúwo Abdulrasheed èmi ò ní pè ní ọba kò ń ṣe ọba kò qualify Olúwo Abdulrasheed kò qualify as ọba ilẹ̀ káàárọ̀ òjíire èmi dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ti tèmi ni mo dẹ̀ ń retí ọjọ́ tí mo máa bá bàbá Ògúndókun tí máa bá wọn pàdé ní London láti interview wọn. Mo mọ̀ pé Ṣọkọtí ó ti interview ó ti ṣe oríṣiríṣi iṣẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire especially ọ̀rọ̀ ilẹ̀ Ìwó. Mo dẹ̀ mọ̀ pé àwọn oríṣiríṣi àwọn èèyàn wọ́n ti ṣe oríṣiríṣi. Ọlákúnlé Fásùgbà òun náà ti ṣe àwọn iṣẹ́ lọ rẹpẹtẹ. tọ́n bá bí Olúwo tọ́n bá bí dá tọ́n bá bí Abdulrasheed tọ́n bá bí dá tọ́n bá bí dáadáa ẹni kó kọnu sí Ìrẹ̀lú Kútì tí wọ́n èmi tún sọ tọ́n bá bí Abdulrasheed tí wọ́n bá bí pọ̀nrín bàbá ńlá ẹ̀ tọ́n bá bí dáadáa ẹni kó kọnu sí Ìrẹ̀lú Kútì àwọn ọ̀yà ayé nìyẹn. For me èmi as ọmọ káàárọ̀ òjíire màá rather respect Ìrẹ̀lú Kútì of Lagos than kí n respect Abdulrasheed tó ń pèrè ní ọba Olúwo of Ìwó because Ìrẹ̀lú Kútì gan jùlọ nínú ẹgbẹ́ àti gbogbo ẹ̀. mi ní fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kọjá báyìí tó bá tún di bóyá tó bá di ọjọ́ ọ̀la àbí tí n bá lè jáde ní ọjọ́ ọ̀la gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa if this is your first time tẹ́ darapọ̀ mọ́ wa ń sìn ẹ wò ẹ tẹ like following tó bá jẹ́ pé orí Facebook ni tó bá jẹ́ pé orí YouTube ni ẹ bá wa like page yẹn ẹ bá wa subscribe sí channel yẹn. We are back onto YouTube and on Instagram and on LinkedIn and then all the 3 platforms on Facebook, my personal page, my Hello Magazine and NuMedia TV. Yes, the time is 2020 today, Sunday the 20th day of October 2024. Ẹ jẹ́ ká gbé ètò náà ẹ jẹ́ ká gbé wá sí ìparí. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa ní ọjọ́ òní. Yes, Ọmọlára Omíbẹ́kú Òrówálé, I'm going to work on the reasons why I am not really getting your comment from the main studio.
I will read your comment from the other studio. You said, Omolara Obibeku, you said, but I read it somewhere that without this small Oba, he cannot be Olubadan. No. You mean he cannot be the Oluwo of Iwo? That's what you mean, not Olubadan. Not Olubadan. Yeah, he cannot be. No. From what I gathered, the throne of Oluwo of Iwo, Abdurrashid was not entitled to it. Abdurrashid never came from a nobility family. He never came from a bloodline of the royal blood in Iwo land. From the interviews and many of the podcasts from Shokoti TV and most of the Obas tí Shokoti ti lọ interview lórí ọ̀rọ̀ Ìwó, èèyàn tó gbé Abdurrashid tó impose Abdurrashid fún High Chief Ogundokun, òun náà ni Rauf Aregbesola. Rauf Aregbesola ńgbà tó jẹ́ Ọ̀ṣun State Governor, òun ló dìídì pé Chief Ogundokun pé bàbá mi, ọmọ tí a fẹ́ jẹ́ kó jẹ Olúwo nìyí o. Aregbesola from nǹkan tí èmi gangan tí mo gather ni wípé ńkọ́ o kò mọ anything nípa Abdurrashid fún rẹ̀. Àwọn èèyàn kan tó jẹ́ àwọn tó súnmọ́ Aregbesola nígbà tó jẹ́ gómìnà Ọ̀ṣun State nígbà náà, àwọn náà sọ pé kí Aregbesola yan Abdurrashid as Olúwo. Aregbesola gbọ̀ngàn ò mọ̀ pé Abdurrashid ó ti ṣe ẹ̀wọ̀n ní Canada, ó dẹ̀ ti ṣe ẹ̀wọ̀n ní Amẹ́ríkà. But it was too late. Ara nǹkan tá fi máa ń sọ nìyẹn pé kí àwọn ìjọba Nàìjíríà, especially àwọn ìjọba ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá, kán yé dá sí bọ́n ṣe ń yan ọba. Ẹ jẹ́ kí àwọn afọbajẹ kan dá ifá. Ẹni tí ifá bá ti mú nínú royal lineage yẹn, bóyá ìdílé tí ọba kàn rè o, tí ifá bá ti mú ẹni yẹn, wọ́n máa fa ìkan nínú àwọn ọmọ wọn sílẹ̀. Ọ̀kan fa bí ọmọ mẹ́ta sílẹ̀. Èyí tí ifá bá ti mú tó bá jẹ́ pé lineage yìí àbí royal household yìí àwọn ni ọba kàn, ẹni tí ifá bá ti mú níbẹ̀ nínú àwọn tó bá fà sílẹ̀, òun ni ó yẹ kó jọba. Ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú tẹ̀yìn ń pè ní òṣèlú, àwọn tí wá ń lo ipò yẹn fún ara wọn, torí pé kí ni ẹni tó bá fẹ́ jẹ́ kó jẹ ọba tán, so that wọ́n á lè control territory yẹn fún re-election purpose. Ó dẹ̀ wá yà mí lẹ́nu pé pẹ̀lú gbogbo nǹkan tí Olúwo tó dẹ̀ ń ṣe ní ilẹ̀ Ọ̀ṣun yẹn, ó yà mí lẹ́nu pé our dancing governor kò lè rí nǹkan sọ sí, àbí kó pe local government chairman pé yá lọ depose Abdurrashid. Bóyá Adeleke gangan tó jẹ́ gómìnà Ọ̀ṣun, bóyá òun gangan ó ní nǹkan tó fẹ́ lo Abdurrashid fún re-election purpose ẹ̀ ni. Yes,
You are right. Ifa used to be in charge, Omolara Omibekoro Wale, Ifa used to be in charge of the Obas. So, enter ma blame. But ó impose Abdulrasheed mọ́ àwọn ará Ìwó ní orí, òun náà ni gómìnà àná Rauf Arẹ́gbẹ́ṣọlá. Òun gangan ló yẹ kó carry blame yẹn, because ó wà lọ bú lọ́wọ́ pé ha ǹbá mọ̀ àṣọmọ amúgbó, àṣẹ tó mugbó, àṣẹ tó ti lọ ṣe ẹ̀wọ̀n. Ṣé mọ̀ pé ìdílé mi wà, ẹni tó bá ti bí ọmọ kan ní ìdílé tó jẹ́ pé ìdílé wọn náà ti ń jẹ ọba. Ṣé mọ̀ pé tó bá ti bí ọmọ yẹn, wọn láti ìgbọ́mọ yẹn ṣe ń dáyé náà ti máa mọ̀ pé ó máa di ọba. Ṣé mọ̀ pé irú àwọn ọmọ bẹ́ẹ̀, ṣé mọ̀ pé wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní gúrùmù wọn láti kékeré yẹn lọ ni. Ó ní nǹkan tí wọ́n lè ṣe, ó ní nǹkan tí wọ́n ò lè ṣe, ó ní ibi tó lè rìn sí, ó ní ibi tí wọ́n ò lè rìn sí, ó ní ibi tí wọ́n lè lọ, ó ní ibi tí wọ́n ò lè dé láyé. Protocol yẹn ó máa so tight. Ìyẹn ni ò sí nínú ọ̀rọ̀ Abdulrasheed. Ṣé ẹni tí wọ́n ti bí tán ti mọ̀ pé ó máa di ọba, tán dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní groom láti kékeré, tán ti bẹ̀rẹ̀ sí ní prepare for kingship, ṣé irú yẹn ló máa ṣẹ̀wọ̀n? Ṣé irú yẹn ló máa lọ ṣe credit card, ló máa lọ ṣe fraud ní America àti Canada? No. Ṣé irú ẹ̀ ló máa mú gbó? Yes, it is getting clearer. Ẹni tèmi tí mo hold responsible fún gbogbo àṣìṣe tó bá ilẹ̀ Ìwó ní ọjọ́ òní, òun náà ni ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, because òun ló convince bàbá Ògúndòkun. Ó dẹ̀ mú role tí bàbá Ògúndòkun náà play láti make sure pé Abdulrasheed tí bàbá Ògúndòkun sọ pé kò tiẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, owó bàbá Ògúndòkun ni bàbá Ògúndòkun tún ná. So ẹni tó yẹ kí gbogbo wa ká máa bẹ̀rẹ̀ sí ní blame láti ọjọ́ òní lọ lórí ọ̀rọ̀ Abdulrasheed, òun náà ni ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá o. Ó dẹ̀ ti dá gbogbo wọn pọn wọn yẹn sílẹ̀. Ṣẹ́rí kò sí nípò gómìnà mọ́. Ó ti dá yán pọn wọn sílẹ̀, ó ti bá tiẹ̀ lọ. Abdulrasheed ó wá bẹ̀rẹ̀ sí ní terrorize gbogbo Ìwó àti gbogbo ilẹ̀ Káàárọ̀ Òjìrè. Ó bẹ́tà kí ààrẹ Bọ́lá Tinubu kó tètè yá dá sí ọ̀rọ̀ yìí o, if not ọ̀rọ̀ yìí máa le jù báyìí lọ. Tó gbogbo ẹ̀yin èèyàn mi ní sọ kọjá báyìí lọ. Ẹ tú ibikíbi tẹ́ bá gbé tí ń wò wá, ẹ like wa, ẹ follow wa, ẹ subscribe, kẹ̀dẹ̀ press bell icon yẹn lórí YouTube so that ìgbàkígbà tá a bá ti wá sí ojú ọpọ́n ẹ lè máa wo gbogbo àwọn nǹkan mèremère tí a fẹ́ bá yín sọ. Mo ti láwọn oríṣiríṣi nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ó possible pé bóyá mo sì lè jáde ní ọjọ́ ọ̀la náà, ṣùgbọ́n ní kókó wákàtí àwa yìí aago 8:30 òun náà ló lù. Ẹ jẹ́ ká mú ètò náà, ẹ jẹ́ ká mú wá sí òpin. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lọ́pọ̀lọpọ̀, gbogbo yín pátápátá tí ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook àti YouTube àti gbogbo ibikíbi tí ẹ bá gbé tí ń wò wá. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ wá mú ètò ti òní, ẹ jẹ́ àmú wá sí òpin. Tó bá tún di ọjọ́ mi, bóyá lọ́la àbí lọ́jọ́ Wednesday, a tún padà wá. Àwa bẹ̀rẹ̀ sí ní sọ
màá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn àlàyé ọ̀rọ̀ kàbìtìkàbìtì kan màá bẹ̀rẹ̀ sí ní gbé kalẹ̀ fún yín lórí ọ̀rọ̀ ìlú wa Nàìjíríà. Mo ti prepare topic kan sílẹ̀ fún yín tí mo tag as Nigeria, the land of the military generals. Ìkànnì yẹn ìmí ìtúwá wà ó ti pọ̀ rẹpẹtẹ tí mo ti ṣiṣẹ́ lórí ẹ̀ tó jẹ́ pé ẹ máa gbádùn ètò náà létòlétò. So ní àtìsín lọ títí di bí ìparí ọ̀sẹ̀ ẹ lè máa rí mi regularly. A máa padà àtúmọ̀ máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó jẹ́ àwọn ọ̀rọ̀ àṣírí àtúmọ̀ máa bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan ní orí ètò wa ní ibi báyìí. Mo kí gbogbo yín ní ayọ̀ àtàláfíà. Ọ̀sẹ̀ tá fẹ́ bọ́ sí asán wá sówó, asán wá sọmọ, asán wá sí àlàáfíà. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo yín títí di ìgbà náà tí a tún máa fi pàdé. Ire o. NuMedia TV. Beyond the headlines. News in its purest form. If you have enjoyed this video or any of our podcasts or live streams, don't forget to give us a thumbs up, share it, and subscribe for more content like this. We make information simple. Your experience matters to us. Liberty Media Communications. Live stream with confidence. Fewness of words. Greatness of deeds. We empower people around the world to stand up for their social or ethical principles of freedom or entitlement. That's all for now. Thanks for watching. See you in our next video or live stream.